Adéníkẹ́ mọ̀ ń gbọ́ o, àdúrà gbé mi mú kí ọ délé o, òní lọ́jọ́ bí rẹ̀ ọmọ Adéwuyì mọ̀ ń gbọ́ òun pè ọ́ fún kú òun pè ọ́ fárùn ọdọọdún láàárọ̀ orógbó ọdọọdún láàárọ̀ orógbó ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ ìgbà ọdún láyọ̀ ọdún kan ni wàá gbọ́ bí olúgbógbó ti rí gbó ikú wa ní wọlé bọ́ lálejò nírè wèrèwé ọ̀wá ní dẹni ẹbọra òní dẹrù tàbí amọ̀ kì í tú o. Adéníkẹ́ mọ̀ ń gbọ́ o, Àyọ̀kẹ́ Adé mo kí ọ délé mo fẹ́ délé bàbá rẹ̀ mo fẹ́ délé bàbá rẹ̀ ìwọ lọ́mọ Ìbàràpá méjèèjì Ìkòyí ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ Ìkòyí ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Ìkòyí àgbà tí yàrùn ìbẹ́yìn lọ́mọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ Agbóyè ẹ̀yìn lọ́mọ Ìkòyí o àpàlọ́lọ́ kó tó rògbò ọba ẹ̀yìn lọ́mọ Ìkòyí ẹ̀ṣọ́ o àpàlọ́lọ́ kó tó wògùn ọba ni wọ́n nílé bàbá tó bí yín lọ́mọ àgbà Ìkòyí kì í jọ kété o àgbà Ìkòyí kì í jọ kété o ẹran ehoro làwọn bàbá yín fi jẹun Ìkòyí tó bá jó kété ẹran bàbá ńlá bàbá wọn ni wọ́n jẹ ẹ̀yin lọ́mọ Ìkòyí Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn iwájú làwọn bàbá yín fi gbọ́ta Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe ẹ̀yin lọ́mọ àgbà tí yáàrùn ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ mo kí ọ ogun jíjà ní múlé bàbá yín sún mi ogun jíjà ọ̀hún ló tún múlé bàbá yín wù mí o Ìkòyí ẹ̀ṣọ́ mo ní mo kí ọ délédélé ìgbà ọdún láyọ̀ ọdún kan ni wàá gbó bí olúgbógbó ti rí gbó Adéníkẹ́ mọ̀ ń gbọ́ o ìkẹ́rẹ́ òní dìbàjẹ́ mo ní mọ̀ ń gbọ́ àdúrà gbè mí àdúrà rẹ̀ àgbà lọ́lẹ̀ Olódùmarè ọba ẹyinjú Olódùmarè ní kí ọ Olúṣọlá ní kí ọ lóòtú ètò bó ṣe ń lọ ní sọ wípé happy birthday to you may you live long to testify to the glory of God.